ilé ọ̀rọ̀ gún ni yín ọmọ òkóyè ìkọlẹ́ o. ọmọ ìlàmọ̀ ń kíyìn o ẹ̀ẹ́kún o. orí bá lọ́dọ̀ àwọn bàbá tẹ̀yìn tó bí yín lọ́mọ. ìlà ọ̀rọ̀ gun ọmọ òkóyè ìkọlá ọmọ akókò wa kó o tó. ìlà aládé wa wọn kówó rà dérí o. ọmọ ògbìngùngbìn láníyàn o. ọmọ ògbìn lágbìngùn. ìlà sọlọ́kọ ògún mi dùgbẹ̀dùgbẹ̀ lórí àjà nínú ilé àwọn bàbá tó bí yín lọ́mọ. ẹja fọ́gùn wọmọ ládàgbà. ẹja fi lájìyàn o. ìyẹn ni wọ́n jẹ nílé àwọn bàbá tó bí yín lọ́mọ. ọmọ alára níyàn o. ọmọ ajérò o. ọmọ jagula ẹ mọ̀ gbóhùn ẹnu mi ẹ̀yìn lé mi pé lọ́wọ́lọ́wọ́. ìlú ẹrú ò gbọ́dọ̀ wọbẹ̀ ìwọ̀fọ̀ gbọ́dọ̀ sún bẹ́ẹ̀. ìwọ̀fà tó bá wọbẹ̀ láàárọ̀ kùtù dalẹ̀ o. ajagula alóhùn ó gbẹ̀ràn. ọmọ ògbìngbìn láọmọ ògbìn lágbìngùn ìlọ́rọ̀gbọ̀n ọmọ òkóyè kọlá. ọmọ aládé níyàn o. ìlàládé wà wọn kówó ra dérí. ọmọ aládé ọmọ aládé owó ọmọ aládé ọ̀rọ̀ náà nìyẹn mi péye lọ́wọ́lọ́wọ́. ìran bàbá yín ló fi lájẹ́ yàn o. ìran bàbá yín ní fi lájẹ́ èkúrú. ẹ mọ̀ gbóhùn ẹnu mi. ọ̀rọ̀ kù ti pẹ́ lóye òdà jẹ́ agbolú ajé pẹ́ lórí ọgbà òdà.